wọ́n fi kẹfà àwọn ọlọ́mọ náà ẹ̀yin ìjọba ẹ̀yin bandit wọ́n sì gbogbo ìjọba. ṣé àwọn tó wà nùgbọ́ ọmọ níyàn ni wọ́n pè ìgbà ẹni wà nùgbọ́ wa máa gbọ́dọ̀ lọ àwọn ọmọ ẹni wà nùgbọ́ inú ẹ máa dùn láti jáde. ẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ fájọ jáde á wà ní ìṣọ̀kan. gbogbo lè tó orílẹ̀-èdè iṣẹ́ ni ìṣọ̀kan la fẹ́ kí gbogbo á ní ọ̀hún. Abiyamọ lèmi náà, ẹjọ́ orí Ọlọ́run, ẹ bá wa gbá àwọn ọmọ ọlọ́pàá aláwọ̀ teachers lẹ́nu orí fúnfà ẹjọ́ nígbàgbọ́ orí Ọlọ́run, bí ò lè sùn bí ò lè wọ̀. Mo ṣe ń rí àwọn ọmọ yẹn báyìí tó bí àbúrò àwọn ọmọ mi báyìí jẹ́ ní orí ọ̀kẹ́ ní wọ́n fún àwọn ọmọ yẹn. Ẹjọ́ ní ti tòun lọ gbọ́, a lè sùn. Ifá ti báyìí, àyà mi báyìí ló ká báyìí. Bàbá ti Tinubu lẹ̀, ọ̀tọ̀ àwọn èèyàn lọ. Àti Tinubu ti wọlé lọ́kọ mi ò ti balẹ̀ o. Oúnjẹ tààrọ̀ kò bá tọ̀sán. Tọ̀sán kò bá kalẹ̀. Ìyàwó gan tó ti fẹ́ máa sá fún ìwé ní orí fáàrí ju kọ́ nílẹ̀. Kí Tinubu mọ̀ bẹ́ẹ̀ wá àti Tinubu mọ́ Tinubu mọ́. Wọ́n mọ̀ Yorùbá nínú ọmọ ìgbà wúlé. Àtẹ Tinubu mọ́ o. Àti ọkọ̀ kí o bẹ̀. Èèyàn lè rí bí ṣe ṣìnà gan mọ́. Nípínlẹ̀ Ògùn la wà báyìí. Nípínlẹ̀ Ògùn tá a wà ní agbègbè kan tí wọ́n pè ní Opic ní Òkè Léwó. Ibẹ̀ làwọn èèyàn wà báyìí tí wọ́n ṣe protest lórí bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ à ń jí àwọn ọmọ gbé. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí báyìí. Ọ̀rọ̀ jíjí ọmọ gbé, jíjí àwọn tíṣà gbé tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìyẹn gangan làwọn èèyàn wọn bẹ̀rẹ̀ sí ní protest lé lórí nípínlẹ̀ ti Ògùn àmọ́ ìpínlẹ̀ tọ̀yọ́ gangan ni wọ́n protest lé lórí pé káwọn èèyàn kan dákun kí ìjọba kó dákun fún àwọn lọ́wọ́ lórí ìrìn àjò wípé àwọn fẹ́ kí ìjọba kó ràn àwọn lọ́wọ́ pé ká gba àwọn ọmọ yẹn padà. Ẹ jẹ́ ká tó gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn míì. And at the end of the day, they end up being kidnapped. It does not make any sense. And our government, we have the military, we have the whole military, we have the Air Force, we have the soldiers, we have all of them. What are they doing exactly? What are they doing? We have the whole military in Nigeria. Where are they? What are they doing exactly? Those things are being quite a lot. I've been trying. I've been trying to say no yesterday. And this is not saying in our own country. Please. We are all scared. It remain on the Ibadan Abeokuta. It remain on the access to the Ogbomoso Forest. How many hours? They could come here also. No, you're still. Can't change my kids because I'm scared. I'm seeing anything could happen. All of us are scared. We are living in fear. Nobody is safe. Everywhere is scary. And they are all dead. They are doing nothing. We don't know what they are doing. They are not even addressing this issue very well. Change their mind. Finish. My bro. The government said we are tired. We need change. And child suffering. We need change. Teach those children know as their teacher. Please, we are begging. We are begging. Àwọn ọlọ́pàá náà wà ní agbègbè tí àwọn náà wà pẹ̀lú wọn tí láti jẹ́ kí gbogbo ẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ ṣùgbọ́n wọ́n ti ń lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú náà ni wọ́n kálukú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí.
I swear. But ẹ̀yin ò kí ṣe mọ́dà náà kí ló dé wá pàṣẹ. Àmì mọ́dà ìgbà tí ìyá mi ti pé mo tọ́jú àbúrò mi àwọn ọ̀rẹ́ mi méjì ibi tó ń gbé mi ni wọ́n rí kí wọ́n gbà pé kí n dẹ́pọ̀ fún àbúrò mi kan. Àgbà ọdún tí mi ti kú lásánjọ́ ẹ̀rù sílẹ̀ àbúrò mi bá wọn tí kéèké méjì tí kéèké dẹ́pọ̀ ọ̀pọ̀ àwọn tí wọ́n fi máa ń àbúrò mi wọ́n. Àbí kí lè sọ àmì mọ́dà I take care of one children. I'm a mother. I take care of one siblings, I'm my children. Àgbà tí ìyá mi ti gbé ìmọ̀ tọ́jú wọn kọ́ láti dẹ́pọ̀ àbúrò mi. Kí lè expect? Kí lè sọ? I'm a mother o. Nítorí pé wọ́n kí ló ṣẹlẹ̀ kí ló dé kí ló ṣe. Àti ọmọ lára small. Lọ́nù sí. Bàbá tiẹ̀ ti mú kúlẹ̀. Fọ́tò àwọn èèyàn lẹ̀. Àti pé tí Tinubu ti wọlé lọ́kọ mi ò ti balẹ̀ o. Oúnjẹ tààrọ̀ kò bá tọ̀sán. Tọ̀sán kò bá kalẹ̀. Ìyàwó gan ó ti fẹ́ máa sá fún ìwé nínú fáàrí ìdíkọ́ mílẹ̀. Kí Tinubu mọ̀ bẹ́ẹ̀ wá pé Tinubu mọ́ Tinubu mọ́. Ọmọ Yorùbá nínú ọmọ ìyàwó ní àtẹ Tinubu mọ́ o. Lọ sọ́kì ẹ̀ bẹ́ẹ̀. Èèyàn lè rí bí ṣe ṣùnà gan mọ́. Tí o ní ṣe òṣèlú bẹ́ẹ̀ ni àbí ṣe òṣèlú mọ̀ nígbà tí kúlẹ̀ mi yálẹ̀ fún àárín ìjọba ìjọba àṣẹjẹ náà. Ẹ máa lọ, nígbà tó bá sọ̀tì ààrẹ á. Ọmọ já ọmọ wọn gbé ẹjẹ ẹsẹ lórí rẹ gbogbo mi. Abiyamọ lèmi náà, ẹjọ́ orí Ọlọ́run, ẹ bá wa gbá àwọn ọmọ wa padà. Aláwọ̀ teachers pẹ̀lú orí fífà ẹjọ́ nígbàgbọ́ orí Ọlọ́run, bí ò lè sùn, bí ò lè wọ̀. Mo ṣe ń rí àwọn ọmọ yẹn báyìí, àbúrò àwọn ọmọ mi báyìí ń ṣe ní ọjọ́ tí ó ń fún àwọn ọmọ yẹn. Ẹjọ́ níbi tó ń lọ a lè sùn. Ifá ti báyìí, àyà mi báyìí, ìlú ló ta báyìí. Ẹjọ́ níbi tó ń lọ ẹjọ́ ẹ máa wá àkójọ ẹbí ìsọfíìdì ẹjọ́ bá ti wá ẹjọ́ ẹ bá wọ jáde ẹjọ́ ẹ máa yọ àwọn ọmọ wọn padà ẹjọ́ lákùn bá ẹjọ́. Ṣé àwọn tó wà nùgbọ́ wọn níyàn ni? Lọ́pọ̀ ìgbà ẹni wà nùgbọ́ wa máa jáde lọ́nà. Àwọn ọmọ ẹni wà nùgbọ́ inú ẹ máa dùn láti jáde. Ẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ kájọ jáde, á wà ní ìṣọ̀kan. Kọ́kọ́ lè tó orílẹ̀-èdè iṣẹ́ nìyẹn ìṣọ̀kan la fẹ́ kí gbogbo wa ní ọ̀hún. Ọwọ́ bá wa jáde, káyọ̀ kọ́ máa jáde. Ọwọ́ jáde, ọjà adidákámú. Àjọyọ̀ gbẹ̀mí ẹni wà wọ́n tẹ̀wé àjọwọ́ àjàkámú lórí ẹ̀. Wọ́n ṣe ìjà ẹ̀ lọ gbé bẹ́ẹ̀, ìjà ẹ̀ lọ gbé sínú ìjọ wa máa gbá. Wọ́n bí ọ̀gá wọn káwọn ẹ ká jáde, ẹ gbọ́ jáde, ẹ ká jáde. Ìjọba ìlú ó dà náà, ó dà.
Doesn't touch me. Doesn't touch me. Doesn't touch me. I mean, this I think I like that in the country. 1 kg of gas now is $1,000 for this country. I don't even know. Gas and then it's just one and it's just go back. Since it now. I just want to say, I What do you want, sir? What do you want, sir? We want our children back. We want security. We can't sleep peacefully. We can't sleep peacefully. We are tired. We are children back. Release them for the news. They are suffering. We are children back. We are tired. We are tired. Nípínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìwọ́de lọ́wọ́ yìí lórí àwọn ọmọ tí àwọn bandit tí wọ́n jí gbé nípínlẹ̀ ti Ògùn, lórí nípínlẹ̀ Ọ̀yọ́, lórí àwọn student wọ́n sọ̀rọ̀ lóde láti jẹ́ kí àwọn ìjọba wọn lè dá sí ohun tó ń ṣẹlẹ̀, kí Ọlọ́run ọba kó ṣàánú wa. A nílò ìjọba. What I think about I believe no country, no nation, no state should be peaceful for its own. And our country, Nigeria, should have moved past the word insecurity. Yes, I'm 4 years.
ọmọ ọmọ ti yẹlẹ ọtí yẹ ìbò yẹ àwọn tó mọ bọ ọmọ lọ fún mi. Yeah, we